Aṣíwájú ni òye, aṣíwájú ni òwà, ẹgbẹgbẹ́ ọba níyì, aṣíwájú nìyí. N ò jẹ́ rórí òye fín o, Àjọkẹ́, n ò jẹ́ rórí òye fín o. Yèyé tẹ́wọ́ gbóyè ìwọ ló lónìí o. Ire lóní orí mi àfiré o. Àjọkẹ́ ọmọ lárùn lóní orí mi àfiré gẹ́gẹ́ mórí bá fọlọ́hún ọba. Ọba kọ́dá yà ṣẹ̀dá ọ̀run, ọba tó ní wọ́n wíjọ́. Kábíyèsí fọlọ́dúnmọ̀rẹ́ ọba tó mú kọjọ́ òní sójú rẹ̀ gangan. Ìbọn yìí ló mọ tirẹ̀ láfárá, bókò ló ti mọ tirẹ̀ lálárèrè, òjò láwa mọ tirẹ̀ lápá. Yèyé jagun mólúwa akọ̀wé ẹgbẹ́ gbọ́ba níyì, Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ló rán wá bí. ń pọ̀ ní wá ní sọjọ́ òbí èèyàn nǹkan ẹni rẹ ní àtàtà àti sọjọ́ òbí lọ́wọ́. Yèyé tẹ́wọ́ gbòye o, ẹgbẹ́ gbọ́ba ní Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú o. Mo lò wá nífẹ̀ẹ́ lè ìṣàṣemọ́dún ẹ̀ lóde àṣẹ ìṣàmọ́dún ọdún owó ọdún ọ̀la ló mọ̀ sí ọlọ́run ọba. Ìgbà rẹ tí ń dùn yọ ọlọ́run wá níjó yọ orí síkú. Mo ní ọ̀kílò lórí ẹ̀yẹ bí kìnìún wá ti ìṣòro láàyè mo gbọ́ ẹni bá lòun ò rí ọ̀rẹ́ ní ìkẹni òní ọ̀lẹ́yọ̀. Mo mọ̀ bínú pé mo bọ́ láyé mo pè ọ́ lórúkọ tó orúkọ la fi pọ̀ bá aládé, orúkọ la fi pè lóye lóye ọ̀wọ́ ní ìkanjúkú. Ọ̀yá ọmọ mọ́lípà wá ní tẹ́lẹ̀ bàbá rẹ̀ gangan ní Ìjẹ̀bú Òde. Ọmọ Ìjẹ̀bú Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà èyí lọ máa dùn mọ́dé. Ìjẹ̀bú máa dùn mọ́sù pẹ́ di ìyẹ́jẹ́. Ọmọ aládìrẹ́ o kòkò mọ́ga eléyìí tí fẹ̀yìn ẹ̀yẹ́ bí àwọ̀ kì í gbín. Ọmọ adìrẹ́ bá lókùn ó pò lélẹ̀ ara òrókùn ara òrọ́dìrẹ́. Ọmọ oníṣu bẹ́ẹ̀ lọ́bẹ̀ ọ̀bẹ tí ń bẹ́ lé ebùdàn. Ọmọ mo rẹ́yẹ ká àrókò mo rókò tán ẹ̀yẹ́ ti lọ ni. Ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ̀ ọmọ onígbò kan àjòjì gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò nbí yóò dẹ́bora ni. Ọmọ oníṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú wọn ata méjì wọn ajẹ méjì òòsà ní bàbá náà bá yín fi méjì tó kù wù bọ́ ni. Ọmọ alágan mẹ́rìndínlógún ọmọ afìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ ọmọ aní tó òyìnbó nílé òyìnbó lóòsà òyìnbó láàdán òyìnbó lágẹmọ ìran Ìjẹ̀bú lọmọ adásọwọ́lẹ̀ bí òyìnbó ìran bàbá náà bàbá yín ní náwó dọ́là òyìnbó tó kówó dé lòyìnbó bá kówó dé lówó ọ̀hún mípọ̀ sí jọjọ. Ẹ̀yin lọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àdéhùrẹ́ ni wọ́n fi ní òòsà jẹ̀ǹdà bí onílẹ̀ yìí torí kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó itọ́ Ìjẹ̀bú owó ọ̀tún Ìjẹ̀bú owó òsì Ìjẹ̀bú owó wájú Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó imú Ìjẹ̀bú owó orí Ìjẹ̀bú owó kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó itọ́ Ìjẹ̀bú owó ọ̀nà Ìjẹ̀bú owó ọ̀nà Ìjẹ̀bú owó ọ̀tún Ìjẹ̀bú owó òsì Ìjẹ̀bú owó. Wọ́n mọ̀ gbọ́ èyí lọ máa fọwọ́ bẹ́ẹ̀ nífọ̀yàn gágágá. Èyí táwọn gbòye mọ́ ń gbọ́ aya ọ̀rẹ́ lẹ́sìn ní Kòròdú àgá ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ ọmọ asàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin bí ogún bí ọgbọ̀n ń bẹ ní gbogbo wọn ni wọ́n mìíràn tí ọkọ ni. Ọmọ oníṣu mẹ́fà níṣu kòrò wọn ata méjì wọn ajẹ méjì òsì ẹ̀lúkú ni bàbá náà bá wọn fún méjì tó kù wù bọ́ gangan. Ọmọ Ìkòròdú Ìkòròdú àgá ọmọ orí ìwọ ọmọ onígbò mọ̀dé ọmọ onígbò òmọ́wọ̀ ọmọ onígbò kan àjòjò gbọ́dọ̀ wọ̀ tó rájòjì tó bá wọ gbòòrò yóò dẹ̀ bọ́ra ni. Mọ̀ ń gbọ́ o ti sọdún èyí náà ò wá ní sọdún ikú ọ̀ ní sọdún ìbànújẹ́. Ìgbà rẹ tí ń dùn yóò mọ̀ dùn bí oyin lọ́wọ́ ọba àlékún owó àlékún re àlékún dùnú àlékún búrújì lọ́lọ́ Olódùmarè ọba ọmọ òní kú mọ́ ọ lọ ọ̀wá ní ìtànà wo sàárẹ̀ ọmọ lọ́lọ́ ọlọ́run ọba. Ìgbà rẹ tí ń dùn yóò ọlọ́run kò wá ní jọyọ̀ orí sí kú. Bẹ́ẹ̀ gbọ́ba ní Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ò wá ní rẹ̀yìn láéláé iwájú iwájú ń bí ìnàpẹ́ ẹ̀bì tí rẹ́ sí iwájú iwájú ni wọ́n mọ lọ́lọ́ ọlọ́run ọba. Happy birthday to you. Yèyé tẹ́wọ́ gbòye ẹgbẹ́ gbọ́ba ní Aṣíwájú Akilẹ̀ Ìjẹ̀bú ìgbàdún láyé ọdún kan mọ̀ọ́mọ̀ ni o.